Malo, shot. Go! Yeah, gbérin, nílẹ̀, farabalẹ̀. Shot. Adam, wọ́n ló ní lé, gbà lọ́wọ́ ẹ̀, farabalẹ̀. Adam, malo, shoot. That's how to do it. Malo. Yeah, score. Viva! Malo. Shot. Ooh! Malo, ere. Shoot. Go. Adam, malo. Gbà lọ́wọ́. Malo. Shot. Go. Adam, malo. Le. Shot. Hey. Tafo, Badanu, kami. Beda sepoi. Iva. Adam. Le. Balawe. Oshé, pass. Hey. No. Kami badanu. Okay, mabo. Dide. Farabalẹ̀ wọ́n ló ní ó gbà lọ́wọ́ rẹ̀. Ó máa gbà. Malo, wọ́n ló ní. Malo. Shoot. Ada, kami mo. Ada sárá. Kami. Lépa kó gbà lọ́wọ́ ẹ̀. Gbà lọ́wọ́ ẹ̀ wọ́n ló ní. Pass. Kami, malo. Pass. Kamil. Come on. Wọ́n náà farabalẹ̀ kó wẹ́n tó pass yo. Malo. Farabalẹ̀. Ombo. Oya le kó gbà lọ́wọ́ rẹ̀. Le wọ́n ló ní gbà lọ́wọ́ ẹ̀. Adam, malo, shoot. Again. What the parin? Okay. Kamil, biegaj! Bardzo szybko! Shot! Kamil ti pààyàn o. Ẹ bẹ̀rù Ọlọ́run. No. Biegaj nas! Pass! Hello everyone, Ekabo. We are thrilled to start this YouTube journey and share a glimpse of our family's adventures, stories, and special moments. Get ready to join us in laughter, learning, and creating lasting memories together. Please don't forget to hit that subscribe button and stay tuned for more exciting content ahead. Thank you, Esheon.